Moi, Denis. Isekoti. Ntiloro koto. Keko achi bibi. Lawa tacha paro nu. Eka.
ako asu tori ke oyan ko po na tori ke ti oyan ko po ya ja ko pe na chapa go aka omo ba ati kun gba ni na mo ya boya wo ya kan o wo ya kan olu e ko mo because e wu ko se omo tori ti e choro ke ja paro choro because yo mojuro ko tewu o ka agbo ba ti kun gba le ba kun gba ni e so ra baba te to mu da lo mi sile ko mo te to wawo to cho cho mi to cho chan to cho ko je koro to cho ke di bawo yo di ba to buwo e ko chojo meta oji baba oji gbadu e ko chojo mirin e ko ti wu e to ake wu to cho afan lo mi bayi che ko wu to cho ti wu oyo ti gojo mo na ti o ko gbede e ke sa lojo buwo eto ti o so kin ba se to jawo e po so to na silita won yo fudi ba wo se ko gbe be sile ko mo mojo keta bi ko yo apresie itana ti o ko sa o so ko sa to sa oliga itana o gbe lo mo chin o ka lo se so pomi to so atewu pate o yi gbo gbe rere olu ago meta abubo e jo tewu eni bo alu ago meru e jo poda lamu jo musilamu jo fo itana bodoro no are jo mukana ka pe lohun ole ka pe lohun ole akare uni akare didara opa ni akare ko te ko doro akare opa tana ogbon e ketekete okana e to da opa da lamu won ti ele e ko wo to to gbon dali te te to de ti le ko mo te to are li teru tana ko kan to fugbon kan nga to ada soro e ba kun lo ni eh ti o da soro e o ti li chapa go jenere eh ko pare na o jo da soro e yo jo o arua o jo bona fu o ni o jo gbe ko ko o jo bona fu to jo sewu ti je jo a wo fe ni o ka dun ni bo ji ko du to gbon o je ko da a lo mi tutu kesan eni han bo jo o a wo to jina to dun lorun jo ta mo igba e o fu ti kere e bayo ese jo jina e to se gbon nga itana bile mo o cho ro bo se manu e ko ti adase e to ti de sa lawo lawo to to ro yi ni lojo yi ni han yo pa ni han ni ye ele mo e ko ti dasi jo yen ko se kan mu mu ani o di chaparo ni mu ewi lo lisiyan tete a wa ni mo kekere arifa fe ni oti chapa ro kunkun okolate omu olubo to mu sepin okolate omu igba to mu sepin dori ke o je joji be ko je baje ni e baje mu e ti ojo ni yo sepin e baje ona ji lo ni e ati ma ngo ba ma ngo tan mi boye yo to o ke mu mo na boti e ko baje ni e baje egula ko tai baba baba e a lo aju ti a lo leyin ni mo lija yo lojuja e a lo arapo meje lije lo asera mefa abubo oja e bola ko mo ye akata wonu eh muni eko ga won apo meje apo mefa iyen ka di yin teni eh bojo osan ti ko baje bojo ko na je o lite yo ati foyan ni gbamu gbamu won to mi ha mu to ka to temu e da je ale e da riyo fugu chuan bojo afu singutu titi ti gutu oko oku ti mato ko pa bo ata lojo kan e jere ye gutu ka jere nini o mama
ke yen ko li ti yen ko wi fu omo kina e kan be ninu ni ja omo kina wa gbongbon ta ke to mo kun cha pa gogo a ke to apon bia yen dun na ni ke li ti yen ko wi fun re ke bo wi fi kan to gbo ni mo bo wi ti ko gbo e ji ko gbo ye ko a ko gbo ye ko gbo yen gbo mama ke ko li ti yen ko fu pa gun yen ke nko a li ti mo mu pa ri yen kan pere omo kekere han ka meti si ile ti ba wi nkan fun ni ka gbo ke ko gila I mwacha ibile fasi ya musili le cha afugbe un ede ida cha han fuda un itale ye ti ede ida cha fuda ke gile le o ya ti be fun o ja ko omo kekere ye ko riri han ti ka riran si ni ni a ka riran si ni be ni un e ba yo ani ba ate lo ni Mama, aye omo yin go ni. Aji Denis. Tetili. Denis. Oro asogba. Denis asogba. Tetili. Oro ko to. Écoute. Chapao. Ologun go je ti yen ko ta gbo mo. Ami o. Ami. Mo ti be like. aga ohun mo sa sa un elo ye ko gbe ni ti ko dun atale won a mu se ni anjan ni li ge si a ko se wu nkan wa asiko kan wa lede da cha nu mi a ti un be ja fu se ure nu mi ona ewu lile ti won fe nu en ko je ikan e ke da ko je je ure nu mi e data e data a data wo lile e se dawo yo ko a o kera ocho dawo la re chocho je ti ko kerere gbo mi agbo ayo da gbe popo pagbo ni ayo a da gbe popo pagbo ye wu e no to fu dawe bo we da gba digbo bo we de popo pagbo bo we da ngbe pokurukuru gbo ye o wu ni ocho ti e mama nwa cha ibile ya che cha pili fasi e o e ka mo ni e ko yo fa un gege wa fu omo cho omo kidan ye ko mo gege ba iyen ti se nje italian gba tete oni ko ti amu ajayo o ka dun na ka tun ne cha ni omo won olomirin wa ajayi ko ma ba ti chewun lo ko mo won a pele idacha
yeah, ko ni won ti wa tetetete o ko mo un ya ko da se ja yo e ko mo an o be kan wa cho mo won ko mo un ani gbolo gbolo aye wa se ja yi kuro kuro jegu jegu won na po gbedete ti won na o ma wa ka ma won na kan ne aga ga to ja yi a ko mo ba ti che lo bo wo ja yi a ko mo ni o e ayo kin aga se ka da o je a ko mo un pere ka che o ti ka aga de ko gba je kokwa che ya kuni won wa cha ye eh ma kan wo din we a che ya yon ihwe yan ya wa fun han cha ye ye a ko e ko mo yin che yo owo ka mo yin si ni ne mama ke ko li ti yan ko wi fu omo cho omo kidan ye a wo yin la gugu yan e wo ninu we a li wa ju yin ni o che wi won wa lokan yin fun won wa le ke ninu won sere ti yin fun ni an ko wi fu omo kidan omo cho ye ko ache un acha ibile cha ajo un acha ibile an silile an ke liti yen ko wi fun le we o me liti mo wi fun ye ayo da o si ja yo to ji aka chewo omo cho omo kidan aka to ko moju to u se ka mo ni ah an ka tun an ya ayo ache o ya yo an ka tun e ko ade o fi omo gege ba aye na ade o fo ma wa nu ni ja yo an ka tun an ka moju to u se ka ade o fo mo won lola se ko mo tan ayo mo ni eh en ko yin fe do ma teseline ekuche oh eko di be mo ka te kuche o olorun e ma mo re fi wa che ate o ko re pre be ami o eh ekuche o a ko jo en ja o ke je kram e de ma che be mo mo me ku e kara ga e beloko mama damage Pas totalement. Ça se passe pas moment. Pas moment. Oui. C'est des signes d'infection. Hein. Mm. Ça te mange aussi. Non. Ça la moi. Oui, parfois. Le soleil vous dérange? Le soleil. Quand il fait chaud, que vous circulez. Oui, sur le soleil. Oui. De trop bien. De trop? Non, pas de trop. Pas de trop. Un peu. Cacher cela. Bon, faites la lecture du tableau là en avant. Le tableau de ZD là. Mmh. Vous allez ni parler jusqu'en bas. Là. Z, D, P, E, B,
L C F E N L P C E O F D E L B C Z T L C F D B E T D. Ah bien. Et comment Magie Jacques Dagoué, comme là. Mais Glasgow. Qui va te builler, papa? Maman, tu lis. On a un peu de temps, tu as un peu de temps. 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 Tu Ola la le nu mi a ko ri ba won arin lo ba ko a ja ko awo a ko ma yin a ko ifu ija wa e la ka won ba ni ha ya ko wa cha yo a wa ri ba mura si I ba wa to si ti won e ko fu lo se a ko fu che pade ti vendredi bo samedi bo o jo ni yin a wa bi ta wa ri oni ya ko wa o jo ni bi a ri pe o inu adun e ni bi ati muragbe yo nkan ko to su odun lo ni ro to se afu die fe ni odun odun rere e ko je ni o san e che uta o merci e che wi ai o ran ku ben lo ami o Ekala ego omo yin ni aroloye olulu oba aroloye olulu gbomna ni ke gbe wa ibile papa adi awa ti fasi akabila ye twali dacha une la le din di sawo ba ata mese o ti kire an si yo mo egbe wa la le yo ni wo ba ata tamare si yo ye ko wa ba si eri won gba no odunam parce que ayewa le bibi pre be egbe nanu tete yo apache ni ti le bibi yo ko ji kra la ko si tete me ele wa le ti tona ti apo ahe ba se ko ti ti lo a ko ti kre ni ha o san ba mo si ayo bi ayo mojuro ta pe nu ko en ba mo ari yo e ko yobo a o ti gbadura se gbadura fin ti ko jire ta ko ti tan la yo ngba la fe wo ni adura yi wa be o aka o ti un rere fe so ma ni re ko gbe ni ire je ko je ni tutu alafia je ko je fa po ni idapo ni wa bere fi yin ka tun dida ta ga ye be iyan na wa mi lo loke o bi en wo ju lo loke e mo fa nu bo idapo ni a o fara wa ba amosi ti a ko tubu ti ya to bi o liwaju yen ko lo ni o de wa lorun e gbo ne ko se dan si lorun egbo aye ku gbe leyin po
ba ipo iwa bi lalafia ba akase re lole lalafia ni edun ko mo da yin awa le ladua farawa ago ni fi ni fa po kwa egbon ni eku suru aye ko se chewu to jona kan nya mura ta mo wa fuda bi kan mo pon fuda apo bo e kwa je ni egbon e chewu papa ọlọ́run gbogbo ẹ lọ́yọ̀ ń bá tiwú ayẹyẹ kó tẹ̀gbẹ́ lẹ́yìn kan tún wọn tí bẹ́ẹ̀ àgbẹ́ alókè ọ́ máa kékeré yẹ kó wa lẹ́yìn kó tẹ̀gbẹ́ lókè péré wa rú àtòrò ayé àlájú lọ́jọ́ kọjọ́ ni ìgbọ́ ni ìdàpọ̀ elésùrù tí àkógbé péré bẹ́ẹ̀ olésùrù àtọ́ ẹgbẹ́ elésùrù péré báyìí ìgbọ́ ni ọdún kan máa ti ntóbẹ́ bí kò ju omi wọ́n yẹ bàjẹ́ lọ ni bí kò ju omi tó bẹ́ẹ̀ bí kò ju omi akọ ti wọ̀ ìyẹn kó lẹ́mi àti rà ọwọ́ pé kò dégbà ẹkọ wọn ni eré kó gbé fi wà láàrọ̀ wa. Agbatani iju pipo loko e. Ayalekunu. Ami idadoro. Ogbin. Kokoro. Ami idadorode. Ogbin kokoro. Ogbin kokoro. Edi agbatan gbin itu pipo loko e. Ogbin kokoro. Ami idadorode. Laboko. Akuku ya ko jike ni lori iwe si ti wa leki le oni ko si bi lo ni e bo gba iye apate a we ni han ani de la denomination eh a ne ko ngale lo ni na ye tete ya we se wa ke gbe be ti ko je a ne ko to line lo ni o mo ni gbo ye oyin kan wa sata sare won kare debe ni se bo fun ko ti a pa se ku bi lo ni mo sa gbe ni bo a to yo ti a ku to be se se lo ni se an mo dire que l'assemblée générale extraordinaire ne doit pas être celle d'aujourd'hui a ko se re kele ta won mi ni a mo assemblée générale extraordinaire ye ko lo titi di modification des statuts sans les statuts là e joba ni ijurode abe fini ba de mona e ko che be ni awo che itena ko na assemblée générale extraordinaire e ko statut ile wa lo ni ti a mu on fait référence article 1 ti ile o o wi bayi lo ni o ya ajoko a yan a wi bayi li article 5 on est les anti wibayi ayan a wibayi c'est ça une assemblée générale extraordinaire de modification si nous boji a opté pour ni ye le o yan ko keta ko tinan ni il y a problème boji ye le o yan ko tinan pour na ti tie si tete ti ala ko a ti o kanne on ne a ko yo pour na ni nkan ko bi ma compléter nkan parce que s'ils sont enregistrés officiellement bojo lo
akagbe ile o kaka wo wu lai o vira ko nous sommes en défaillance total tout ce que nous dit tout ce que nous avons dit ici c'est valable mais il faut dire que tel article remplace tel article complète les statuts tel article remplace le règlement intérieur ben ko joni ni o mo fo ni ama ma pa run na e wi a ko wi le ro tan ti mo a ye mo a sere o mo a wi je gbo ni tan révolution a te o mo ti a te o le tan révolution ko mo pere am lo a ni ko jo wa a e jo ko si bi an oni kan ko ti mu fuda jan pe ni last wi a te ti da jan foto toni ibo na di bo ta da out bit tani ago fa gom ni ko gba to do yo ni abaye yo ah ye che cho kòtòrò pípọ̀ ọmọ àpẹ̀mílẹ̀ jonas abisi ọmọ ewomji coordinator ìgbé abínibí lójúlẹ̀ gómìnà gómìnà ni gbọ̀nkàn ló ní ó fún ètò àṣà ìbílẹ̀ ọ yé àwọn àti ọ à mú ìdánwò kan sí fún ọmọlẹ́kọ̀ọ́ olùgbò agbomọ kiri ọpọ gbòòyàn pọ àṣà pẹrẹ tí a ṣe àpèkọ fún ọ lọ́jọ́ òní
apiko ya ti fun a chu okute silita ikeri ogu apiko ngbo ibere gbo ni ta ka dahun fu ikeri o to lo li un ipase fasio dita fasio ni a wo la ta fu che apiko eni fu omo leko eh ti a chi o ba se ko ri ti on ya ti on e a ti ti otan a ri fe ni lipo he awa ko to sileyin gbongbonro atiche I onikan jan wa ti ami kan ya ka mu sile o omo iwe an akomo si teni ya ze ti fan le li tan akotan apeko e ko to ajiun ti choro be onikan tiche taun ti ayo aneni ayo fun an le iwe ijeri akwa o ti gbadura fu odun faseun na kan a o ta gba gbadura ti kuji ta ku ti tan la yon gbara fe adua ye won abere oni olohun e ko che uchi fasi odo ni 2018 e ko a e ko che u la lafia cho ni wa ni mo si ni an ba an po e ko rere lo le layo ti ebi amoti cha mo sinunu ikeri eto fasi o akareri ulipo na ye biye adua ye won abere oni an po e ko se lo le layo ani wa e ko lo le layo jan ni so ichi baba oh ekuta Ai, bau, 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 ai, bau
Le vice-président, le vice-président. Il est.
kitchen. Nous avons le grand parrain, il est là, il va se lever, il est prêt. Baba Eko, il va challenger son jeu à l'Eko. Et va faire tout le monde. Et va y être autre, c'est les organisateurs du boulot. Ah ouais, allez. Le parrain, voilà. Non, pas de problème. Ah, il est bien. Ah, il est bien. Ah, il est bien. Ayaba, lorukọ jagun ni a patapata
ọdún jọ bọ́dún bá jọ ọmọ ògún ẹ̀bọ̀gún ọmọ ọjà ẹ̀bọ̀jà jagun ọlọ́fí ọdún fàṣí ọ ti wà lọ́rẹ́ ni mà ọmọ yíya lọ́dún kọ́dún ọ àjẹ fàṣí ògún balẹ̀ ìjoko àyíra sàpàtà amẹ́rẹ́ ayé ìbálò yìí pátápátá iná ọdìyà ayé ìbálò wọn ayé ìbálò ẹlẹ́rùgbọ́ ìdílé ayé ìbálò ọ̀gá ọ̀sán ọba lókè ayé ìbálò wọn pátápátá ayé ìbálò ọmọ̀tsọ́ ìlú wọn. Gẹ́gẹ́ bá ìgbẹ́ olè kó ọ ọmọ yíyan àjọdún fasí ìdílé lọ́jọ́kọ́jọ́ lọ́dún kọ́dún ọ̀yẹ́ àjẹwọ́ èyí tọ́dọ̀ ní ọkàn glasgow yíkan lọ́dọ̀ ní ẹ̀ lọ́dún kọ́dún ọ àṣàmú president kúkú dacha bóòlù glasgow àmú president lí glasgow tí iye tọdọ ní ọkà àgbàká iye tọdọ ní ọkà àgbàká díẹ dọnẹ àgbàká díẹ dọnẹ ó sáré gbà lọ́ọ̀tán gbà lóòsì níwájú lẹ́yìn tó ní mo yán èé dàdá wọn àtàché tánátíkọ àkàn wọn nkó yọyọ lẹ́ẹ̀mọ̀ yín lọ́rùn okùn fọwọ́ ní ara tuntun ọ̀sì ẹ̀ wọn kó wá lábẹ́ ọlọ́fín kánájàgùn yìí bọ̀ ọ́ kí wọn kó abẹ́rẹ́ àjẹ́ níta ọdún ọ́ di ọdún ọ́ kó di ọdún àlàáfíà tí títí kó gbé àlàáfíà kó gbé àlẹ́lẹ́ ọ́ tutu ọ yee abiri ọ àlàáfíà jẹ kó sẹ jẹ ni mọ tutu ẹ kó jẹ ni mọ ire jẹ kó jẹ ni mo jẹ àpè owó àkàrò mo jẹ àpè ọmọ àkàrò ọmọ iná wọn alọ lọjà ọjà ẹ kó tà àlejò yee ẹ kó wá lọdún ọmọ ìlú rè àlejò rè yé àká gbé mọ́tò jí tọ̀nà tí ká wá lọ́dún fàṣí lọ́dọ̀ ní ọ́ a kò pàdé ìtúlí tọ̀nà mà ó kò tẹ̀lẹ̀ lítà mà lápọ̀ lábo kò jẹ́ kó jẹ́ fáàmì ìdè jẹ́ kó jẹ́ ni ojú rere ẹ kó rọ̀ kí àròkọ àkàmú jẹ rere iná rí anú gbére ẹrù kàkà gbére kàkà gbére ọni fasí à pátápátá ibà ta sí arosí à pátápátá àlàáfíà kó bá ìdè jẹ́ kó jẹ́ ni ojú rẹ jẹ́ ni tutu abalilé ọ̀gbìn tutu abalilé ẹja eré ajá kì í gbóná o eré ọ̀gbìn kẹ̀ gbóná ojú rere ẹkọ rọ̀ ẹja ròpọ̀ akámújẹ rere láfíà kó gbé ọdún ẹkọ yabo ọdún ẹkọ yabo ọ̀nì yéé di président vice président bureau yéé àmúra fún ọdún àkópa hayi ma lè mọ́mù di bírò àkópa hayi àkàtì òkòtò bró kí
àwa ṣàṣàdúà fún wọn lérí wo ìlú ọpọ pátápátá àdúà akéko àwa mú ọdún òbú àyàn ọdún òbú sí tàun tánà ẹkọ jí ti hàn dáṣan tí àwọn ẹkọ àjẹ káṣẹ tán gbẹrẹgbẹrẹ banáré mani ó ṣe jọ ní wàlí lọsíwájú ìlọsíwájú ẹ wàlí títẹjẹ oko chẹnu mọ yín àlàáfíà ẹ kó gbé tútù ẹ kó gbé ire ẹ kó bá ọ pọ ni mọ yín àyè wà á jẹ ọ pọ pátápátá ọ pọ àkágbére àlàáfíà ẹ kó kàn án lára ojúlé wọn pọ pátápátá tútù ẹ kó bá ọ pọ ni mọ yín ibà mú sí ṣáàṣẹ lámúdú ilẹ̀ àṣàyọ wà kan ìgboro dáṣà gbo ire ẹ kó jẹ fún ọ pẹ pé ó ni mọ àkàtún ó di ládùn ọ báwa àkàṣe bá níbí pẹ̀lú ayọ̀ ṣá ẹ̀kọ́ péréte ó gẹ́gẹ́ bá àti àṣẹ ilẹ̀ àti nínú wọn ire kókó bá wọn pọ́ àlàáfíà kó gbé fún wọn bá àti ibi ṣàlẹ̀ kó ibà wá bọ́tọ́ bọ́rọ́ bá àkàṣe wọlé lọ bọ́tọ́ bọ́rọ́ nì tútù kó bá wọn pọ́ o. ẹ̀rí kọjá a máa wí epo gbà bá àkọsẹ̀ máa wí epo gbà ọ̀sán ìtòjà sí tẹ́jì edi ilé edi oko edi kókó máa rójú. bẹ́ẹ̀ni ní wí ìkà ní wá àti wúrí ọtán ní mọ̀ àwòtán ní àwòtán. báni ọ̀nìkan kò ti níbì kan wá lọ́dọ̀ jagu àjọ ọmọ yíyan yìí wà náà nù wọn lọ́rẹ́rẹ́ wá bí kásẹ̀rẹ́ lọ sí akásẹ̀ àti wọn ni akátúpẹ̀ hàn yìí wà níbi bí hàn àásẹ̀rẹ́ wà bí wà ró okòjọba ní bójú ti èdè àyẹ̀kẹ́ òde lọ́dún yìí lè hàn yà á kan wọn àtọ́dún mẹ́jọ máa hàn lẹ́kọ́ hàn wọ́n ń lo kìkì péré báyìí. Jagu ó náà wò mú àjá àwọn àmọ́ lọ́dọ̀ ní ìdáyọ wọ́n fẹ́rẹ̀ lójú mi ó súnmọ́ àbúrò àìjẹ̀rú ara wa ní kò tí ọgbọ́n jẹ́ òwò bíbí ìdáyé àná àti bíbí ìdáyé àwà náà nù ta náà jíjẹ́ ẹ̀ àbá nítọ̀ ní náà nù ọ́n lọ́dọ́ jáàjọ́ fún wọn ni àbúrò àìjẹ̀rú ara wa
a wa li ti ba wahala pa su iba wahala pa bre a che na iba wahala pa bre alaafia lara wa ama jagu e tewun ifo mo ni yi wa le bibi an ta ko koja ijere wa ka te wa na nwa ri ifan ti bojo ji won a ko che olokun aboje kan jan o si lele to fuji won a suma bai le ko ni a ko to ilu ele an ye tuwo ke wa lokun ya ti si yo ka to chi la le ka to chi la le eh o me ba ko tan eh a ti ra mo yi eh a che u ti ba ka ta te ri wo ya a ko du ja la bule a di a di ta la bule ti won ba to a lo kiki bule o o ko a di to a sumo bule salo fi ko fi baije le president jagba iyan ni wa bi ni boda ja bi kana o nka tun wa wi ni mo ama iyan ni wa ri ni bi da ya ja ko ti won ka ji be ni ke ko to iba wa iran ni lo ama ye a ko tan won se ja tan olorun oba ro ja ju wa ko wi to la ja yo oyan po wa tun to bro ti be ke ko ma to le tun wa pa ji be ko na won kan wa a ko ama ko ma ti ka ko kan mre e da mu ni lo ye o ma wi ojo ni jago a toro ama oro o bole o bo lenu an ko joji bo ya po pre ba ni o ba re jo ti pre ba ro mu ya ta bi le a wi ni oni kan yo ji da ta ni wo re ni mo na ji bu o mri to ko wa ni mu ti ja yi ja yi wa la do ko na nu e ni omo e ni ja yi ni titi za ko ta wa ni e o ti ni to a fu wa ni bibi ni no ko yo wa bi re ta de a wa ke won a ta bi le o o ti wa lo bu wa bi o yo yo wa ta le bi o to na ji fulani o na jo ko ku o na ji na ko o na ji ke gan to o je to wa ni bibi le o egi mu awa ti mu ibu to se ti a re to ka ti a ko ye wa da ta ni ni e ja re oba ma ko ma po po mandoro be ki mu ku protocol me ta ki ti si be ta ko ndoro ma ya bon ok a ko pa ti chala ye fo ba nu le nanu le ni mu we a che o ojo ajo e wa lu wa ta ibile han le ko da hun ma si le ti a ko wa leyin won ti a pa ta ti leyin won me ye han a ko ko li agbara e ti ka cheun hun be ko yi oba jan da won si le ja bo na won ni president of the republic o ye ko ni a ilu daja ni a cheun ba e ma nlo si ni me ye fofo a ye wa to e o aka na ni o wa ta fu ya yi o ni a ta fu toma o ni a ta fu ikeri libe o a ko mu fana sero ba na e jowo la ara wa ni olomiri ti wi be nu e ko jo iye ba e ja yi ti yo dun wa lo e ko toro woro e jo ke o je o taja fe no mo taja fu re o ko yo ke brin kan ni e ku e bi nu bibi a wa na gugu ita president o nko wi fi I omo erugba fu oui na ka di sa vale do voilà omo erugba e bi nu yan a mu ako ma si le fun yin be di de si je ari president ti gba olo e omo inadia a mu ako ma si le fin ogango omo egbe yan go a mu ako ma si le fin keke mu ke eko eto e bi nu a wa ti won ara wa ni mo ke fu eto eto e bi ako ke fin ma mo wo jo je won so ko rohun e mi o mu ke ko che o lobirin ji lu ni o lobirin be a ti nkan che jo lobirin ba ni a rien na fe ta la boja ta bi ai ko da do ni di kan na lo ta ga pile ti ya pile wo ifun ani mo yan ne boyan fi o bo wi yan le bo wi yan pe ko gba yin ka tun won la ti ra yin an do ji la pe se fi ita la ko jo jo e ba e ko pe ni ni ba na ni alopa ta na
zero gari zero. Bo ko ja e ku e. E po si gbangba ni. O nka an po ti chojo mo. O ti po so. I ka ton na ti ra yin. Ke wo chele. Adua na e ko gba fi yin. Adua ya e ko gba fi yin ni ji. A po jojo lomo ni. O lo bi yan. I omo won. Nkan ja ko se yin. Nkan ja ko se yin. Iyan le kute la bi arin na fe ko la mi ko jo pere a mu bia ike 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 ro ti si di kan se tin ni e to mo di buro ni e wa run mo e ko so fi ti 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 abi ni ba ja e ni jo ni gbo su mo ko mo fo lu ti bi lo ni gasu e mo fo lu ti bi lo sa ba mi ni ke ti ri eye ni ko ji mu mese boy ko ti ro yan ku bi apo n ko kun ti te n ko mo kun ta ba mi e ah sa tu te ko gbe ngo iwo e je ja n ko mo ja lo e mo je ye o layo e je ye la na afia o sumo de de e wa gbo e gi an o ga le ko ni baba aya ni ta ko a jo ko sumo lo e ko je ti e ko san amen e ko san ti iye ko ri che han e se ri che amen o ko an ni boji o ri che jo an ro e wo ke gbin a che ke gbin e sa re ri che erin e kile e ko ni fun erin che kile daja ke erin ji ko gbin erin wo to e be ba lo ni ko ide e kile Donc, à quoi vous avez dit que vous avez dit que vous avez dit que vous avez dit que vous Hey, hey, abamu fi. Agoye la jena kwe, hey, abamu fi. Agbakale na abamu fi. Hey, hey, abamu fi. Agoye la jena kwe, hey, abamu fi. Abamu fi. Agoye la jena kwe, hey, abamu fi. Oh,
Sami Allahu 'alimun 'alimun